أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الذي فرض الصلاة على عباده رحمة بهم وإحسانا وجعلها سلة بينه وبينهم ليزدادوا بذلك إيمانا. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له خالقنا ومولانا. وأشهد أن نبينا محمد صلى الله عليه وسلم جعله الله قرة عينه في الصلاة فضلا ورضوانا، صلى الله وسلم وبارك عليه وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فاتقوا الله عباد الله. أيها الأحبة، حديثنا اليوم عن فريضة الصلاة وعن عظمتها في الإسلام وآثارها على الدين والخلق وسائر الشؤون الحياة، لأن في مجتمعنا من لا يعرف المسجد ومن لا يؤدي الصلاة حق الصلاة، ومن اتخذها عادة وليس عبادة وغير ذلك من مظاهر تفقد معنى الصلاة. أحباب النبي صلى الله عليه وسلم، اعلموا أن الصلاة فريضة ليست مرتبطة بموسم كالحج أو الصوم في رمضان، ولا موقوفة على مناسبة ليست في الأمر مرة ولا في عام مرة، لكنها في اليوم والليلة 5 مرات مفروضة على كل مسلم مكلف غني وفقير، صحيح ومريض، ذكر وأنثى، مسافر ومقيم، في الأمن والخوف. لا يستنسى منها المسلم مكلف مع عاد الخائد والنفساء. الصلاة أيها الأخوة ركن الدين وأموده، كما قال النبي صلى الله عليه وسلم: لا دين لمن لا صلاة له، ولا حظ في الإسلام لمن ترك الصلاة، وليس بين الرجل والكفر والشرك إلا ترك الصلاة. ومن ترك الصلاة مكتوبة متعمدا برأ منه ذمة الله. إخوة الإيمان، نرى بعض الناس يتهاونون بالصلاة بعدم أدائها، وبعضهم يجمع الصلوات إلى آخر الليل، إما بالإهمام بعد فروضها أو عدم معرفة أركانها وواجباتها وشروطها. ومن أراد يصاحب نفسه صادقا فليتقد نفسه في صلاته التي تنهى عن الفحشاء والمنكر، فهي أول ما يسأل عنه العبد يوم القيامة. فإن قبل سائر العمل، وإن رد سائر العمل. وهي أول ما فرض على النبي صلى الله عليه وسلم من أحكام فرضت في أشرف مقام
وأرفع مكان. كانت 50 فردا في يوم وليلة، فأصبحت 5 في الفعل و50 في الأجر، وهي أيضا آخر ما أوصى به النبي صلى الله عليه وسلم أمته وهو على فراش الموت، يقتدر مناديا: الصلاة الصلاة وما ملكت أيمانكم. إخوات في الله، الصلاة أكثر فرائض ذكر في القرآن، وإذا ذكرت مع سائر فرائض قدمت عليها. لا يقبل الله من تاركها صوما ولا حجا ولا صدقة ولا جهادا ولا أي عمل من الأعمال حتى يوديها. الصلاة إماد الدين. إن شاء الله في خطبتنا المقبلة نفسر عن الصلاة أكثر كي نعرف حقيقتها وكيفية أدائها وفضلها في الفرد والمجتمع. أقول قولي هذا وأستغفر الله لي ولكم ولسائر المسلمين من كل ذنب فاستغفروا إنه هو الغفور الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. Amen. Louange à Allah, Seigneur de l'univers, Allah qui a obligé la prière pour toute l'humanité et a fait de la prière une bénédiction et a fait de la prière une bénédiction. Et le lien qui relie le serviteur et son Seigneur, le lien qui relie le serviteur et le Créateur, ce n'est que la prière. C'est la prière qui fait passer l'intermédiaire du serviteur et son Dieu. Car sans la prière, l'être humain n'est rien. Aujourd'hui, tel que nous l'avons dit dans les sermons passés, nous avons donné la description du Saint-Coran, l'importance du Coran, l'importance de la lecture du Coran. Aujourd'hui, Inch'Allah, nous allons commencer avec la prière. Comment est-ce qu'il faut prier? On nous a recommandé de prier. Est-ce que la manière dont on nous a recommandé de prier, c'est de cette manière que nous sommes en train de prier? Nous demandons la paix et le salut de Dieu sur le saint des prophètes, Muhammad sallallahu alayhi wa sallam, ses compagnons et tous ceux-là qui l'ont suivi avec bonté jusqu'au jour de la résurrection, nous y compris tous. Adorateurs d'Allah, je nous exhorte une fois encore à la crainte d'Allah, en apparence comme en cachette, dans l'aisance comme dans l'adversité. Craignons Allah, car c'est par cette crainte que nous aurons la bénédiction de ce bas monde et de l'au-delà. Adorateurs d'Allah, tel que je l'ai dit, hadithna al-yawmi an faridati salat. Aujourd'hui, nous allons donner l'importance de la prière. Wa an azamatiha fil islam. Et la grandeur de la prière dans la religion musulmane. La prière à quelle grandeur? Wa athariya ala din wal khalq. Et tout ce que la prière nous donne, tout ce qui nous laisse comme trace dans la religion musulmane. Aujourd'hui, les annafi mushamina man la ya'rifu al-masjid. Il y en a parmi nous qui ne connaissent même pas la voie des mosquées. Il y en a parmi nous qui ne connaissent même pas la couleur des mosquées. C'est vrai, ce n'est pas la couleur qui compte, mais c'est l'intention qui compte. Dieu a dit dans le hadith Qudsi, il dit Fa'rifuni qabla an ta'buduni. Quand on parle de hadith Qudsi, ces hadiths ne sont rapportés ni par Abu Huraira, ni par Abu Husnim. C'est rapporté directement par l'intermédiaire du prophète et de son Seigneur. Quand le prophète dort, il reçoit directement ces hadiths. C'est en ce temps qu'on parle de hadith Qudsi.
Et le prophète est en train de dire, sallallahu alayhi wa sallam, qu'il a entendu, Dieu est en train de nous dire, Farifouni qabla an ta'buduni. Connaissez-moi avant de m'adorer. Nous savons très bien que la prière, c'est une adoration. Fa'in lam ya'rifuni fa kayfa ya'buduni. Et Dieu continue de dire, il dit, si vous ne me connaissez pas, comment pourriez-vous m'adorer? Donc nous devons chercher à connaître Dieu d'abord avant de commencer par l'adorer. C'est la première des choses. Et il continue, il dit, si vous pensez que vous ne voyez pas Dieu, فَإِنْ لَمْ تَكُنْ تَرَاهُ فَإِنَّهُ يَرَاكَ. Dieu te voit. Ce n'est pas maintenant qu'il te voit. Depuis que tu es déjà dans le ventre de ta maman, Dieu te voit. Ce n'est pas maintenant que tu vis sur terre, tu fais tout ce que tu veux, que Dieu ne te voit pas. Il dit, فَإِنْ لَمْ. Si vous croyez que vous ne voyez pas Dieu, فَإِنَّهُ يَرَاكَ. Dieu est en train de vous voir. Donc, si on est ainsi, nous devons chercher à connaître Dieu. L'adoration, c'est très important. Et l'adoration, c'est quoi? C'est la prière. C'est vrai. Tout ce que nous sommes en train de faire, nous sommes en train de le faire pour nous-mêmes. Nous sommes en train de le faire pour nous-mêmes. C'est le jour de la résurrection. Nous, on saura bien celui qui a fait du mal et celui qui a fait du bien. Nous sommes en train de nous dire, As-salat, faridatun laysa murtabitun bi mawsimin kal hajji. Vous savez, la prière, c'est une obligation. C'est obligatoire la prière. Ce n'est pas comme le pèlerinage qui a son temps. On dit le pèlerinage, on ne fait pas le pèlerinage à tout moment. Le pèlerinage a son temps. Ah oui, somme fi Ramadan. Ou bien le mois de Ramadan aussi. Les carêmes, le jeûne du mois de Ramadan. Ça aussi son temps. Ça aussi le moment. Si le moment ne vient pas, on ne fait pas Ramadan. Mais la prière, elle est quotidienne. La prière, elle est quotidienne et c'est tous les jours. On dit la prière, ça n'a pas de temps, ça n'a pas de mois, ça n'a pas de temps, ça n'a pas de mois comme le pèlerinage ou bien le mois de Ramadan. Voilà mawqufatun ala munasabatin laysat fil umri marratan. Ce n'est pas une occasion qui fait qu'on fasse la prière. Non, parce qu'on a une fête aujourd'hui, la fête de Eid, la fête de Tabaski, qu'il faut prier. Non. Ce n'est pas une occasion qui crée la prière. La prière, elle est quotidienne. La prière, elle est quotidienne et à tout moment. Voilà amin maraten. Ou bien ce n'est pas une fois en passant qu'on fait la prière. Lakinnaha fi yawmin wa layla. Le jour et la nuit, il faut prier. Le jour et la nuit, nous sommes obligés de prier. Et on continue, on dit, Hamsu maratin mafrudatin ala kulli muslimin. Le musulman a 5 prières quotidiennes et obligatoires. C'est seulement 5. Mafrudatin ala kulli muslimin. Les 5 prières quotidiennes que nous observons, c'est une obligatoire pour tout un chacun de nous. Mukallafin ganiyin wa fakirin. Et cette prière, c'est forcé pour qui? Pour celui qui est riche, pour celui qui est pauvre. Shakikin wa maridin. Celui qui est en bonne santé comme celui qui est malade. Zakarin wa unsa. Homme comme femme. Musafirin wa mukimin. Celui qui voyage ou celui qui ne voyage pas. Fil amni wal khawfi. Si vous avez la tranquillité ou pas, vous devez prier. Il n'y a pas l'instant là que Dieu a laissé pour dire, ces temps-ci maintenant, ils ne sont pas tranquilles. Ils n'ont pas la quiétude. Non, laissez la prière. Non. Même si vous êtes en guerre dans votre pays, on nous demande de prier. Déjà, vous voyez déjà l'importance de la prière. Et on dit, voilà yustadna minha muslimin mukallafin ma'ad al-khaid wa nufasa'i. Les seules personnes à qui Dieu a autorisé des temps pour ne pas prier, c'est les femmes. Quand ils font leur menstru ou après avoir fait l'accouchement, ils ont un bon moment pour se reposer. Et quand ça termine, automatiquement, on reprend en même temps. Mais pour nous les hommes, il n'y a même pas d'excuse pour la prière. L'alpha continue, il dit, la dina liman la salata lahu. Il n'a pas la religion celui qui ne fait pas la prière.
Si tu te dis vraiment que tu es musulman et tu ne fais pas la prière, c'est faux. Le prophète dit, la dina liman la salata lahu. Il n'est pas de notre religion, il n'est pas de la religion musulmane, celui qui ne fait pas la prière. Wala khazun fil islam liman taraka salat. Il ne bénéficiera rien de la religion musulmane s'il délaisse aussi la prière. Walaysa bayna ar-rajul wal kufr wa shirk illa taraka salat. Celui qui délaisse la prière, il est considéré comme un mécréant. Celui qui délaisse la prière, il est considéré comme un mécréant, un polythéiste. Donc, la prière déjà, c'est une chose fondamentale pour tout un chacun de nous. On dit, وَمَنْ تَرَكَ الصَّلَاةَ مَكْتُوبَةً مُتَعَمِّدًا بَرْأَنَتْ مِنْهُ ذِمَّةُ اللَّهُ. Celui qui délaisse la prière, Dieu a dit, le prophète sallallahu alayhi wa sallam a dit, Dieu va, c'est comme quelqu'un que Dieu a égaré. Il n'aura aucune importance devant son Seigneur. Celui qui délaisse la prière, il n'a aucune importance devant son Seigneur. À quoi ça sert alors d'être dans la vie sans ne pas faire la prière? Ikhwat fil islam, ikhwat fil iman. Nara ba'du an-nas yatahawanuna bis-salat bi'adam min a'da'iha wa ba'duhum yajma'u as-salawat ila akhir al-layl. Ouais, aujourd'hui, nous avons aujourd'hui des gens, quand ils font la prière dessous, la prière de l'aube, ça fait la nuit tardivement, après leur retour du boulot, ils vont accumuler toutes les prières récentes. Mais c'est grave. Après la prière du l'aube, tout ce qui reste, la prière de Zour, Ans, Maghrib, Ishaï, ils accumulent tout cela dans la nuit pour dire, c'est parce que nous n'avons pas le temps. Et c'est maintenant qu'on a le temps de prier. Et ils s'accumulent tout. Tu n'as pas le temps de qui? De ton Créateur. Il y a d'autres même qui disent, nous sommes en train de faire la prière de Soubou. Il dit, dans la journée, je serai occupé dans la journée. Je vais accumuler les prières en même temps. Quand l'heure de Zour va venir, Dieu va prendre la prière de Zour, il va mettre ça à sa place. Quand l'heure de Ans va venir, Dieu prendra la prière de Ans, il mettra ça à sa place. Quand l'heure de Maghrib va venir, Dieu prendra la prière de Maghrib. Et depuis le matin, il accumule toutes les 5 prières quotidiennes. Et il s'en va, il sort. Sans savoir que tu quittes la maison sans te rendre même compte que tu vas encore revenir à la maison. Or, c'est Dieu qui te protège. Celui qui te protège, on te demande de faire 5 prières quotidiennes par jour pour lui. Et tu dis que toi, tu viens accumuler. Prenons l'exemple de nos enfants, de nos propres enfants. Que nous donnons le petit déjeuner le matin. Tu lui donnes le petit déjeuner pour aller à l'école. À midi, il revient, il mange. Le soir, il sort, il prend le goûter. Le soir, dans la nuit, il mange le dîner avant d'aller se coucher. Mais tu accumules tous ces repas-là dans la nuit pour ce petit enfant. Pour dire, tu ne mangeras pas du matin jusqu'au soir, on va accumuler tous les repas pour toi. Est-ce que ça vous entend parler? Tu prends un enfant, tu dis, du matin jusqu'au soir, tu n'auras rien. C'est tardivement dans la nuit, on va te donner tout ce qu'il te faut dans une journée. Si vous ne savez pas faire, cet enfant va commencer par voler. S'il sait que c'est comme ça, tu veux commencer par accumuler son petit déjeuner, il sort, il va commencer par sortir pour aller voler au dehors. C'est comme ça pour Dieu, le Créateur dit, priez 5 fois par jour. Et nous disons que nous allons accumuler ces 5 prières-là pour dire, on va faire pas à pas. C'est grave. Et on dit, وَمَنْ أَرَادَ أَنْ يُخَاسِبُ نَفْسَهُ صَادِقًا. Si tu veux, fais toi-même tes comptes, tes propres comptes là, fais-le toi-même. Si tu veux te coucher dans la soirée, reprends ta journée entière, tout ce que tu as pu faire. Regarde tes prières. Si les prières sont exactes, remercie Dieu à travers tes prières. Si tu arrives à faire les 5 prières quotidiennes, remercie déjà ton Seigneur que tu as pu faire les 5 prières quotidiennes à l'heure. فَلْيَتَفَقَّدْ نَفْسَهُ فِي صَلَاتِهِ صَلَاتُهُ الَّتِي تَنْهَى عَنِ الْفَحْشَاءِ وَالْمُنكَرِ. Où est la prière que nous faisons? Celui qui crée vraiment Dieu et il fait la prière éloigne des mauvaises choses. S'il a de mauvaises tentatives, la prière lui permet d'éviter tout ce qu'il faut. Si tu fais réellement la prière avec une foi sincère, la prière t'interdit certaines choses.
que toi-même, tu n'as pas le degré de te refuser. Une fois que tu te tends déjà, tu veux faire mal à quelqu'un, et tu entends déjà le muezzin faire appel. En même temps, si tu as vraiment la crainte de Dieu, ce que tu veux faire de mal, tu laisses automatiquement et tu te retournes vers ton Seigneur. Donc, celui que Dieu appelle sur le sentier d'Allah, et il attend l'appel de la prière, et il n'a pas la crainte de Dieu, celui-là est un cadavre de Dieu. Tu es déjà mort. Et on dit, Fahiya awwalu ma yus'alu anhu abdi yawm al-qiyamah. La première des choses à demander, c'est tout un chacun de nous, le jour de la résurrection, c'est la prière. Fa in kubila sa'ir al-amal. Si ta prière est bonne, sache que tout ce que tu fais dans ce bas monde, c'est déjà bon. Wa in rudda sa'ir al-amal. Et si ta prière est rejetée, sache que tous tes travaux, tout ce que tu as pu faire dans ce bas monde est rejeté. Donc, awwalu ma yukhasib yawm al-qiyamah huwa as-salat. La première des choses qu'on va demander à moi, à tout un chacun de vous, le jour de la résurrection, c'est la prière. On dit la prière, c'est la clé du paradis. Si tu as déjà la prière en main, tout ce que tu as derrière la prière, on peut fouiller ça. Mais quand la prière n'est pas bonne, tout ce que tu as après la prière, là, on rejette tout. Quand le prophète est en train de partir, il dit As-salat, as-salat, wa ma malakat aymanukum. La prière et les domestiques qui sont avec vous, qui sont sur vos chemins, forcez-les à prier. Vos domestiques, vos enfants, que ça ne soit pas vous seuls, motivez-les à avoir la récompense, l'importance de la prière. Si vous ne le faites pas, vous êtes quoi? Vous serez garant le jour de la résurrection. Tous ceux-là qui mangent sous vos tutelles, le jour de la résurrection, vous serez garant d'eux. Qu'Allah le Tout-Puissant nous guide tous sur le droit de la chemin. Dieu a dit dans le Saint-Coran, il dit, saviez-vous, il dit, soyez assidus au salat et à la salat médiane. Surtout, c'est-à-dire la prière de Ansir, c'est une prière très importante, et la prière de l'aube. C'est la prière que nous négligeons surtout. La prière de l'aube, il y a le sommeil qui nous embête. Et la prière de Ansir, il y a les petits travaux que nous faisons qui nous embêtent aussi. Ah, je vais encore laisser ces travaux-là maintenant pour aller faire la prière. Donc celui qui n'a pas la crainte de Dieu ne peut pas laisser son travail pour dire qu'il a fait la prière. Le sommeil, quand il dit « As-salatu khayru minan nawm », quand vous entendez comme ça, c'est en ce temps-là que le sommeil là est doux. C'est en ce temps-là que le Satan vient, le shaitan vient même. Il vous dit « Oh, continue ton sommeil seulement, il n'y a pas de problème. » Et quand tu continues, tu te réveilles à 8 heures. Et c'est fini. C'est la prière de Soubou que tu veux faire ou la prière de Douha que tu veux faire. Donc il y a une différence entre Salat Soubou et Salat Douha. Et Dieu dit surtout la prière de Médiane. Élevez-vous devant Allah en toute humilité pour accomplir la prière. Mais s'il vous arrive de craindre quelque danger, alors faites votre prière en marchant. On dit même le malade qui est sur le lit, qui ne peut pas faire l'ablution, il doit faire la prière. On dit si vous êtes en train de faire la djihad, puis c'est la guerre sainte, même si vos montures priez, au moment où vous aurez la quiétude, vous allez revenir à Dieu pour prier normalement. Ne laissez aucun temps, aucun moment pour la prière pour dire je suis occupé à l'heure là, je ne peux pas faire la prière, c'est grave. On dit celui qui est malade doit prier. Il est malade, il est couché, il doit prier. Dans n'importe quelle position il est, il doit faire la prière. Même s'il ne peut pas faire l'ablution, il fait l'ablution avec l'intention. Ce qui est grave, on dit, sauf si celui-là, il n'a plus l'âme avec nous. Les fous, ceux qui sont déjà devenus fous, ceux qui dorment, ils n'ont pas leur esprit présent. Leur esprit présent, c'est à ceux-là seuls qu'on ne peut pas faire le compte de la prière. Mais toi qui vis, qui respire, qui parle, qui réagit correctement, même si tu vois l'heure de la prière arrive, tu dois commencer par te préparer. Ne dis pas que je ne suis pas à la mosquée, je ne suis pas dans les moments faciles pour faire la prière. Dieu a dit non. La prière là, c'est à tout moment. N'importe où tu es là, tu dois faire la prière. Ouais, chers frères et sœurs en islam, c'est l'importance de la prière. Il ne faut pas laisser la prière. La prière, c'est capital. C'est la première des choses qu'on va demander si tout un chacun de nous, le jour de la résurrection.
qu'Allah le Tout-Puissant nous compte parmi ceux-là qui écoutent la parole de Dieu et l'appliquent de la meilleure des façons. Qu'Allah nous guide nos pas de nos enfants, guide nos pas de nos devanciers et guide le pas de tout un chacun de nous. La ilaha illallah. Allahumma rabbana ighfir lana wa li ikhwanina الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم. Adá ọpẹ́ fún Ọlọ́run ọba tó ṣe ìrun kíkí ní ọ̀ranyàn fẹ́ni kọ̀ọ̀kan wa. Ìrun kíkí Ọlọ́run ṣe ní ọ̀ranyàn pé túláàsì ni mùsùlùmí gbọ́dọ̀ máa kírun. Ọlọ́run ṣe ní ìkẹ́ ó sì ṣe ní oore kan tó ṣe fún àlùmọ́ ànábì wa Muhammad. Ó sì wá ṣe ìrun kíkí yìí ní okùnfà ayọ̀ kan ṣoṣo tí ó máa bẹ láàrin ẹrú àti Ọlọ́run ọba rẹ̀. Òun náà ní kí ni ìrun kíkí àìkírun fẹ́yàn kan lẹ́yìn Ọlọ́run lópin ìgbà tí ẹrú bá ń kírun ó dàbí pé ń bá ẹlẹ́dàá ń bá Ọlọ́run tó dá ń bá Ọlọ́run náà sọ̀rọ̀ ni. Eléyìí ni wọ́n ń dá wa lójú pé ìrun kíkí ó ṣe kókó nínú ìgbésí ayé ẹ̀dá. Gbogbo ẹ̀dá tí ò bá kírun ọ̀rùn ẹ̀ ó kù díẹ̀ káàtó. Àwa tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad ẹni tọ́lọ́run dá tó pé ẹni tí ò sí àlébù kan lára ẹ̀ èyí tó sọ fún wa nọ́ọ̀rọ̀ ẹ̀ ń pé sallu kama ra'aytumuni usalli. Ẹ kírun gẹ́gẹ́ bí ẹ ṣe rí mi ànábì bí mo ṣe kírun. Ta ló yẹ ànábì gbà tá ànábì ń kírun kò sẹ́ni tó rí. À ń gbìyànjú ni àmọ́ tòun ti bẹ́ẹ̀ nínú wa náà a padà kírun náà. Irun wo ni irun tọ́lọ́run gbọ́lá fún, irun wo ni irun tọ́lọ́run yọ́nú sí. Gbogbo ẹni tí bá ń kírun Ọlọ́run yóò máa yọ́nú sí. Ìkẹ́ Ọlọ́run àti ọlá Ọlọ́run kó máa lọ bá ànábì wa Muhammad àti gbogbo wọn sàhábà tí wọ́n tẹ̀lé. Ibadallah ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run. Àtàrà ìbẹ̀rù Ọlọ́run yìí lẹ́ni kọ̀ọ̀kan wa á ti jèrè ní ayé ń bí àti ní gbangba kìyàmà. Èyí tá a bára wa sọ lẹ́ni òun náà ni a bára wa sọ lé ọ̀rọ̀ ìrun. Inú gbogbo kútùbà tó kọjá a bára wa sọ̀rọ̀ lérí ọ̀rọ̀ alukur'an. Báwo ni alukur'an ṣe tó, báwo ló ṣe tóbi tó, ǹjẹ́ ó yẹ ká máa ka alukur'an, àwọn òfin onímẹ̀fà alukur'an a bára wa sọ̀rọ̀ lérí ètò pọ̀. Lérí tá a wà yìí a bẹ̀rẹ̀ ọ̀rọ̀ sísọ lérí ìrun kíkí. Báwo ni ìrun ṣe jẹ́ ní Islam? Wọ́n ní ìrun òpó kan ló jẹ́ tó jẹ́ kíni tó tóbi wà á ń zọ amatiya fil Islam. Ọ̀kan ló jẹ́ tó ṣe kàǹkà nínú Islam tí a wà yìí. Ìrun sì ní orípa, gbogbo orípa ìrun tí ń bẹ a gbọ́dọ̀ sì máa tẹ̀lé. Bọ́lọ́run ṣe dá ìrun ló ṣe dá ẹnì kọ̀ọ̀kan wa. Wọ́n sọ fún wa pé gbogbo ìrun tí à ń kí lẹ́ni tó jẹ́ wákàtí 5 ó jù bẹ́ẹ̀ lọ tẹ́lẹ̀. Ìrun tí ànábì wa Muhammad ó gbà wá fún wa sẹ̀kẹ́ntì ní gbogbo ẹ̀ ṣùgbọ́n gbà tẹ́lẹ̀ ànábì gba ìrun náà wá. Àwọn sàhábà ní ànábì eléyìí ti pọ̀, ànábì tó wá dá padà sọ́dọ̀ Ọlọ́run wá sọ ọ́ di 5. Wọ́n wá ní gbogbo àsìkò kọ̀ọ̀kan tí a bá ń kí wákàtí kọ̀ọ̀kan a máa ní ládá mẹ́wàá ládá 5 ọ̀nà 5 ń padà sí ọ̀nà sẹ̀kẹ́ntì náà ni. Ǹjẹ́ pé ìrun sẹ̀kẹ́ntì tó ń gbé wá fún wa tẹ́lẹ̀ ta ló pọ̀ náà ládá tí ń bẹ fún ó tún padà ṣe ládá náà fún wa lérí ìrun wákàtí 5 tí a ń kí ló wá dé tá à ní á kí ìrun náà. Wọ́n ní ìrun tá à ń kí yìí nínú wa tá jẹ́ mùsùlùmí ìjọ Jímọ̀ la máa ń kírun, inú wa tá jẹ́ mùsùlùmí ìdíyàwó ọ̀bádé àní kírun, inú wa tá jẹ́ mùsùlùmí ọdún lé alamọ́ndóde ká tó kírun. Ǹjẹ́ ó yẹ kó rí bẹ́ẹ̀? Wọ́n ní ẹlòmíì kò mọ̀nà mọ́sálásí kò mọ̀ bí tá à ń gbà lọ mọ́sálásí. Kí ló dé tí kò sì mọ̀ bí tá à ń gbà lọ mọ́sálásí? Ìbẹ̀rù Ọlọ́run sí lọ́kàn ló fà á. Nítorí kò sí nǹkan kan tá a fẹ́ lọ ṣe mọ́sálásí tí ìbá ṣe pé kí ni a fẹ́ lọ jọ́sìn fọ́lọ́run ni. Àìmá sí ìbẹ̀rù Ọlọ́run lọ́kàn ló fà á la àfi mọ ọ̀nà mọ́sálásí. Wọ́n ní ìrun kíkí kìí ṣe ẹ̀kan lọ́dún. Ìrun kíkí kìí ṣe àsìkò lámọ́dá fún ìrun. Ìrun kíkí ò ní ìgbà, gbogbo ìgbà tí ẹ̀dá bá ti ń bẹ ó gbọ́dọ̀ máa kírun. Ìrun kíkí ò dàbí hajj ó ní àsìkò tá a máa ń lọ sí hajj, gbogbo ìgbà a lè lọ hajj. Awi sọmi Ramadan àbí àwẹ̀ Ramadan ó ní àsìkò tá a máa ń gba Ramadan. Àwẹ̀ Ramadan ó bá dé mùsùlùmí tó bá lóun gba Ramadan wọ́n bí pé sára ẹ̀yà àbí àrẹ̀ òyà. Ramadan ó lásìkò tiẹ̀ ṣùgbọ́n ìrun kíkí ìrun ò násìkò. Wala mawqufatun ala munasabatin laysat fil umur. Ìrun ò ní sábàbí kan pé sábàbí báyìí ló fà á la fi ń kírun, kò sí bẹ́ẹ̀ fún ìrun. Kò sí pé sábàbí kan ló dé la fi ń kírun, kò sí bẹ́ẹ̀ fún ìrun. Ìrun ó ṣe kíni ó jẹ́ ọ̀ranyàn fún gbogbo mùsùlùmí tí ń bẹ ní irúgbó àgbáyé ń bí wákàtí 5 náà ni. Wọ́n ní ọwá kan nígbà fún wa ọ̀rọ̀ yẹn la gbọ́dọ̀ máa kírun. Wọ́n ní ganiyyin wa fakirin ẹni tó lówó àti ẹni tí ò ní ọ̀rọ̀ yẹn ni kó máa kírun. Owó ò lè ra ìrun gẹ́gẹ́ bó ní pé ẹni tó bá lówó tí ò bá lálàáfíà ti gba àwẹ̀ ó lè fowó fi gba àwẹ̀, kò sí bẹ́ẹ̀ fún ìrun. Olówó kírun náà ni. Wa sahihun wa maridun ẹni tó lálàáfíà gbọ́dọ̀ kírun, ẹni tààrà òyà náà gbọ́dọ̀ kírun. Zakarin wa unsa ọkùnrin ó kírun, obìnrin ó kírun. Ẹni tí ń bẹ lẹ́yìn àjò yóò kírun. Irun tiẹ̀ Ọlọ́run fa ìrun náà kúrú pé onírìn àjò ni wọ́n. Irun tiẹ̀ tó jẹ́ ọlọ́pọ̀ 4 sọ di 2.
Ọlọ́run fẹ́ ká kiri náà ló fà á ló tún fi ṣe ìrọ̀rùn náà bẹ́ẹ̀ pé ẹni tí ń bẹ lẹ́rìn àjò ìrun olóko mẹ́rin kó sọ ọ́ di olóko méjì èyí tó jẹ́ aago méjì pẹ̀lú aago mẹ́rin kó wá pa méjèèjì pọ̀ kó wá sọ ọ́ di kọ́sùrù á máa tẹ̀síwájú nínú ẹ̀ tí a bá ti ń lọ. èyí níjọ́ kan wọ́n ní àsìkò tí a bá ní ìfọ̀kànbalẹ̀ a gbọ́dọ̀ máa kírun tí wọ́n bá ń jagun nínú ìlú tẹ́ ẹ bá wà ẹ gbọ́dọ̀ torí ogun kẹ́ má sọ pé àwọn ò kírun. ẹ obi tí ìrun ṣe pàtàkì tó wọ́n ní bí ogun bá ń bẹ ní ìlú yín ẹ kírun ẹ bá ní ìfọ̀kànbalẹ̀ náà ẹ tún kírun ẹ wo kàǹkà tí ń bẹ fún ìrun kíkí tó ń ti bẹ́ẹ̀ ní àìkí Ọlọ́run kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. àwọn ní àwọn ẹni tí Ọlọ́run yọ̀ǹda ìmá kírun fún náà ni àwọn obìnrin tó máa ń bẹnu kéèlà àwọn tó ń bẹnu kan oṣù àbí àsìkò tó bá bímọ tó ń bẹnu ẹ̀jẹ̀ bímọ àsìkò náà la yọ̀ǹda fún obìnrin pé ẹ gbọ́dọ̀ kírun àìfi ẹ̀gbin fi kírun ẹni ṣírù títí di àsìkò tí ẹ̀gbin náà fi kọjá lẹ́ẹ̀fi wá ṣe kíni lẹ́ẹ̀fi wá kírun. as-salat ayyuha al-ikhwatu rukun ad-din wa umuduhu ẹ̀yin àmì ní islam irun kíkí òpó ńlá kan ló jẹ́ ní islam. ar-rasulu sallallahu alayhi wa sallam la dina liman la salata lahu wọ́n ní ẹni tí kírun àgbọ̀rọ̀ pé ní mùsùlùmí ẹni tàbá mọ̀ ń pé abárí àrídájú pé kì í kírun tóun náà sì mọ̀ pé òun kírun tó máa ń fìkan kíkan àgbọ̀rọ̀ pé ní mùsùlùmí. wala khazun fil islam liman taraka salat gbogbo ẹnikẹ́ni tó bá ti ṣe kíni tó bá fi ìrun kíkí lẹ̀ kò ní ẹ̀tọ́ kan nínú islam tó fẹ́ gbà lọ́dọ̀ wa títí kódà tó bá ṣaláìsí àgbọ̀rọ̀ kírun sí lára nítorí kíni kò kírun láyé ẹ̀sìn làfimọ́dá mùsùlùmí mà la farqa bayna al-muslim wal-kafir illa bis-salat kò sí yàtọ̀ kan láì mùsùlùmí àti ẹni tí í ṣe mùsùlùmí àyàfi ìrun. mùsùlùmí lówó ẹni tí í ṣe mùsùlùmí lówó mùsùlùmí ń ṣàárẹ̀ ẹni tí í ṣe mùsùlùmí ń ṣàárẹ̀ kò sí nǹkan kan tó yà wá ya ẹni tí í ṣe illa bis-salat àyàfi ìrun. ẹni tí ò bá kírun kó kúkú má ṣe kíni kó kúkú má jẹ ìjẹ orúkọ mùsùlùmí. ìrun ṣe kíni ìrun ṣe pàtàkì ó wà muhimu jiddan ìrun ṣe pàtàkì inú ìgbésí ayé ẹ̀dá. wọ́n ní gbogbo ẹni tó wá ṣe kíni ẹni tí ò bá kírun Ọlọ́run ó jupá jù sẹ́lẹ̀ níbi ìkẹ́ àti ìgẹ̀ tọ́lọ́run bá ṣe fún gbogbo èyí tó kù tó fẹ́ máa rí ẹ̀tàn ayé lásán ni Ọlọ́run jupá jù sẹ́lẹ̀ fún. ẹ wá rí nínú àwọn èèyàn wa lónìí tá a wà yìí báwọn náà sì yatahawanuna bis-salat wọ́n máa fi ìfẹ́ inú fi kírun pé bọ́n ó wù mí mo fẹ́ kírun lénìí ń kí tèmi tó bá dọ̀la mi ní kí àbí ìkí àṣùbà ìníkí àìlà ọba tó di àṣùbà ìjọ kejì á máa pàdé. àwọn ẹlòmíì wà bá dùn yásùn bí salawati ila akhiril layl wọ́n máa pa ìrun náà pọ̀ tó bá ti kí ìrun àárọ̀ wọ́n sọ gbogbo èyí tó kù wọ́n pa pọ̀ wọ́n sọ ọ́ di alẹ́ àkíkọ̀ onímọ̀jọ Ọlọ́run lójú ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ̀. àyílà àtàlásà magribi ìṣáyì yóò apapọ̀ yóò sọ ọ́ di alẹ́ yóò máa kí Allah Allah Ọlọ́run wọn ní kí n kí ẹ mò ń kí ẹ ó bá dijọ́ gbé ní alikiyama oníkálukú wa àárí Allah Allah níwájú níjọ́ gbé ní alikiyama. Ọlọ́run wọn ní kí n kí ẹ mò ń kí ẹ náà èmi àti ìwọ náà á bá a pàdé níwájú Ọlọ́run jọ́ kan ìjọ́ òníjọ́ náà ǹjẹ́ náà ẹnìkan ò mọ̀ ìjọ́ tí kò ní sí owó ò ní wúlò ọmọ ò ní wúlò gbogbo nǹkan tá ní ò ní wúlò illa bis salat àyàfi ìrun kíkí. ẹ̀rínú kíkí ẹlòmíì wọ́n mọ ipò tí ìrun bẹ nínú ìgbésí ayé ẹ̀dá. wọ́n ní gbogbo ẹni tí bá ń kírun gbogbo ẹni tẹ́lọ̀ máa yọ̀ǹda ìrun kíkí fún àti lè ṣe aburú yóò nira díẹ̀ gbogbo ẹni tí bá ń kírun ìbẹ̀rù Ọlọ́run yóò máa jókòó sọ́kàn ẹ̀ àti lè ṣe aburú fún ọmọlàkejì yóò máa ní ìbẹ̀rù Ọlọ́run. ìrun ní máa jẹ́ kó rí bẹ́ẹ̀. wọ́n wá ní gbogbo ẹni tí ó bá ṣe kíni ó bá rí àárọ̀ tó bá dalẹ̀ tó bá fẹ́ sùn wọ́n ní ìwọ náà kó máa ṣe ìṣirò iṣẹ́ ara ẹ̀ látara ìrun kíkí tó bá dalẹ̀ tó bá fẹ́ sùn tó bá rí pé gbogbo ìṣirò tó gbóhun tó ń ṣe lójúmọ́ kan yìí òun rí wákàtí márùn-ún kí wọ́n ní kó dúpẹ́ fọ́lọ́run. àmọ́ kí ni tó bá ṣe ìṣirò náà tó bá rí pé ìrun kíkí tó ń wò pé ìwọ náà máa sọ fún rẹ lẹ́kan náà ń pé ǹjẹ́ mo bá gba bí lọ nísìnyí ǹjẹ́ ń bá ìyọ́nú Ọlọ́run bá pàdé ìwọ náà ò lè bá lópin ìgbà tí ìwọ náà ti mọ̀ pé ìṣirò tó ń wò pé wọ́n sọ fún wọn pé gbogbo nǹkan tí ẹ fẹ́ bá pàdé wa níjọ́ gbéra kìámà òun náà ni ìrun. wọ́n ní ìrun máa mú wa jìnnà sí ìwà ìbàjẹ́ ń máa ń kọ̀ fún wa pé ká má ṣe aburú fún ọmọlàkejì wa. àkọ́kọ́ ohun tí Ọlọ́run yọ̀ǹda fún Ànábì òun náà ni ìrun. وهي أول ما فرض على النبي صلى الله عليه وسلم من أحكام فرضت في أشرف مقام وارفع مكان. ìrun kíkí Ọlọ́run ṣe rọ̀ fún Ànábì wa Muhammad. ìrun kíkí Ọlọ́run ṣe ní rọ̀ fún Ànábì gbogbo ẹ̀ gbogbo nǹkan tó yẹ kó gbogbo ipò tó yẹ kó gbé Ọlọ́run ṣe rọ̀ fún Ànábì. wọ́n sọ fún wa pé ìgbà tí Ànábì ń dágbé ifáyé ń sọ fún àlè woman pé as-salat ìrun kíkí dọwọ́ wa
wa ma malakat aymanu àti gbogbo ọmọ ọ̀dọ̀ tí ń bẹ lábẹ́ àtàwọn ọmọ yín ẹ fòró wọn sídìí ẹ̀sìn kí wọ́n máa lọ kírun. Ọlọ́run wá sọ fún wa pé hafizu ala salawati wa salawati al-usta, wọ́n ní ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run o, ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run. ọ̀kan ṣe kókó ń bẹ, òun náà ni ìrun àlásàrì. ìrun àlásàrì àsìkò kan tó jẹ́ pé àsìkò tí ọ̀dọ́ máa ń gbé yàn, àsìkò tí iṣẹ́ máa ń káyàn lọ́wọ́, àsìkò tí yàn máa ń wà ń biṣẹ́, gbogbo wọn ṣiṣẹ́ ìjọba àsìkò àlásàrì ibi iṣẹ́ ló yẹ kán wà. ó dàtà ló fẹ́ bẹ̀rù Ọlọ́run tó fẹ́ lọ kí wọn àṣírí. lọ́n fi sọ fún gbogbo ẹni tó bá ní ìbẹ̀rù Ọlọ́run tó bá jáde tó lọ kí wọn àṣírí lágo, tó kí wọn àṣùbà lágo, ìwọn àṣùbà tó máa ń kí lọ́wọ́, gbà náà ni orun ọmọ dùnmọ́ ẹlòmíì ò ní rántí àti jí, yóò jí ọmọ nítorí dìde lọ kí wọn nísìnyí, èṣù ó tún mọ ní tó àti dùbúlẹ̀ díẹ̀ padà, yóò tún sùn díẹ̀. gbogbo eléyìí wọ́n ní gbogbo ẹni sòtú ìwọn àṣùbà àti àṣírí àwọn ìrun tó ṣe pàtàkì nínú ìgbésí ayé ẹ̀dá ni. a gbọ́dọ̀ gbìyànjú ẹ̀, a gbọ́dọ̀ máa kí láago, ó wà très important. wọ́n ní aláàrẹ̀ wà sítìrìlẹ̀ ọ̀rọ̀ wà síkìbálì kíbla, wọ́n ní gbogbo ìhà tí aláàrẹ̀ bá wà ẹ dákun torí tọ́lọ́ ẹ jẹ́ kó máa kírun. aláàrẹ̀ tó wà ń lé ìwòsàn ni, ń bẹ nílé adáhùn ṣe ni, ń bẹ nílé tiẹ̀ náà ni, ẹ dákun ẹ jẹ́ kó máa kírun. gbogbo ìhà tó bá wà ẹ jẹ́ kó máa, nítorí kí ni ikú lè wọlé, al-mautu yati baghtatan, ikú lè wọlé lójijì, yóò gbé tẹ́nìkan ò ní sọ̀n kankan, tẹ́nìkan ò tẹ̀lé màsìkò tí kú náà wọlé, òjijì ní máa ń wọlé. ẹ̀yẹn lè máa ra kan pé àárẹ̀ yìí ó ṣe é ṣe pẹ̀lú owó ta ná kó rà láàfíà, kọ́lọ́hún ní kò ní rà láàfíà. ìgbà mí ẹ̀sìn mọ̀nà ló máa ní inshallah àárẹ̀ eléyìí ó ṣe é ṣe ká láàfíà wa, kọ́lọ́hún sì gbà láàfíà wa. ẹ̀sìn lè máa ra kan ikú ń gbà mí, ọlọ́run ní láyé kò tí ì tó àsìkò àti kú, ọlọ́run ló ní gbogbo ẹ̀ lọ́dọ̀. gbogbo àsìkò tí ẹ̀dá bá ti wà ó gbọ́dọ̀ máa wà lórí tí ń pé kí ló fẹ́ kàn láyìn ìṣẹ́jú tó bá tẹ̀lé. ó ní bìkálì máa dá mal aql mawjudan, gbogbo ìgbà tí ìlàákà ìwà bá ti wà nítòsí, wọ́n ń sọ̀rọ̀ à ń gbọ́, wọ́n ń ṣe nǹkan à ń rí, gbogbo ìgbà náà la mùsùlùmí gbọ́dọ̀ máa kírun. tí ìlàákà ìwà bá ti sọnù pé ìlàákà ìwà nítòsí, ẹ pé ó dáhùn, ẹbí lọ́rọ̀ ó fún ilé sí, wọ́n ní gbogbo èyí tó kù kò sí nǹkan kan bẹ̀ máa, ó gbọ́dọ̀ máa kírun túláàsì ní irun kíkí. ẹ̀rí eléyìí òun náà ni ó máa jẹ́ ọ̀rọ̀ lérí ọ̀rọ̀ irun kíkí. díẹ̀ tá a sọ fúnra wa nú ẹ̀ òun náà nìyẹn. mo sọ fún yín pé ó ní kódà tá a bá wà lójú ogun a gbọ́dọ̀ máa kírun. a bá ní ìfọkànbalẹ̀ nínú wa, ebi nípa míì oúnjẹ jẹ látara wá ní ká kírun, tọ́lọ́hún ò rí bẹ́ẹ̀. ọlọ́hun ò sọ kó má ro oúnjẹ jẹ. ọlọ́hun ti sọ pé àtàrà ebi òun máa dán yín wò, àtàrà ibi àwọn kínkàn ẹ̀mí òun máa dán yín wò. ẹ lè gbin oko lọ́jà aburata, òun máa pa ogbó ẹ̀rẹ́ kò ní yè, gbogbo nǹkan bẹ́ẹ̀ ọlọ́run ló fi máa dán yín wò. òun máa pé ǹjẹ́ ẹ nígbàgbọ́ náà lóòótọ́ abẹ́ẹ̀ ni. tẹ́ bá wá ní sùúrù lérí ẹ̀, ọlọ́run wa ni tó gbogbo ohun tí a máa rí lẹ́yìn sùúrù ọlọ́run wa bẹ̀rẹ̀ sí ṣe nísìn. gbogbo ẹ̀yin ya wa ní Islam, mo pè yín ṣàkíyèsí lérí ọ̀rọ̀ ìrun, ó ṣe kókó. ẹ má jà fi ìrun ráre. wákàtí márùn-ún òun ni à ń kí àsùbà, àyílà, mangiribi, ìṣáì. ẹ dákun torí tọlọ́hun, ẹ jẹ́ ká ẹ̀tọ́ ọlọ́dọ̀ ọlọ́run kọ́lọ́hun kó fi rọ̀ wá lọ́rùn, nítorí kò rọrùn. ẹ̀tọ́ ọlọ́dọ̀ ọlọ́run kọ́lọ́hun fi rọ̀ wá lọ́rùn, kó fi rọ̀ ọmọ lọ́rùn. gbogbo eléyìí táwa ń ṣe àti mẹ́rí bọ́ o, èyí táwọn bàbá ti wá ṣe làwa ń jẹ yìí. ó dà àwọn ọmọ tá à ń bí ń kọ́, ǹjẹ́ à ń tọ́ wọn pé kí wọ́n kírun? nítorí kullukum ra'in, gbogbo wa náà ládàá jẹ o. wọ́n sì bí wá níjọ́ gbé ní alìkìyámọ̀ pé eléyìí báwo ló ṣe gbà, èyí báwo ló ṣe gbà. ẹ wá jẹ́ akọ́ ọmọ ẹgbẹ́kẹ́gbẹ́, ẹ jẹ́ akọ́ ọmọ wa ẹgbẹ́kẹ́gbẹ́ ò dáa. gbogbo ohun tí ń ṣẹlẹ̀ lórí ta wà yìí gbogbo wa náà la rí. gbogbo wa la fẹ́ lówó òjijì, gbogbo wa la fẹ́ lówó túláàsì, gbogbo wa la fẹ́ ní owó by force. àwọn ọmọ ọdún 17, àwọn ọmọ ọdún 18 wọ́n máa fẹ́ lówó. ìmọ̀kẹ́ ìmọ̀wé ọlọ́run bá fi ṣe sára fún wọn. la ilaha illallah. eléyìí náà ta sọ yìí ọlọ́run má ṣe ní àsọmọ fẹ́ nìkọ̀ọ̀kan wa. àwa náà ta gbọ́ ọlọ́run má ṣe ní àgbọ́mọ fún wa. irun jímọ̀ tí a fẹ́ kí má ṣe ní àkímọ́ fẹ́ nìkọ̀ọ̀kan wa. la ilaha illallah, la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. gbogbo wọn tára wọn ya atọrọ fún ọlọ́run bá ṣẹkún àlàáfíà fún wọn. gbogbo wọn tí ń bẹ̀lẹ́ adáhùn ṣe ilé ara wọn ọlọ́run bá dá àlàáfíà padà fún wọn. èyí tí ń bẹ̀lẹ́ láti wa náà má fi dá wa dùbúlẹ̀, má fi déyàn dùbúlẹ̀ fún wa. ọlọ́run má jẹ́ amógún lu wa, ìfọkànbalẹ̀ ọlọ́run kò ṣe fún wa. èdè tí èdè ọlọ́run má fi sáàhìn wa. Islam ọlọ́run jẹ́ ó máa gbòòrò sí, ọlọ́run má jẹ́ àmọ́ ìfàsẹ́yìn. la ilaha illallah. qumu ila salatikum yarhamni wa yarhamukumullah.